apply ogun tin se yin sibe nje yo wa pe ah e fi le o mo wa ninu haji o mo ti gbe ihram o ko da bi won ba ku na ni ko ri be olorun oba o gbe nkan kan ko wa lorun to tayo agbara wa tori e laya yi fin fin kun pe ai ba wa mo eni oba wa ni course ati farun ti e abati gerun ti e ko to dijo ti ogbodo fa abi to ogbodo ge yi bo ni o se wa man kana minkum maridan au bihi adhan min ra'sihi fa fidyatun min siyamin au sadaqatin au nusuk eni yi yo farun re tori alaafia re yo gerun re bo ba ni di re lati toju ara re islam rorun bebe amangba to se pe sin la pe ke se sin kini itanran pe o je o dijo to yen o gerun te yen o farun ko to fa yo wa san itanran kini itanran ti o san o ya to fun tanran tana itanran tana fa masta isaro min al haji o ni ke yen o pa eran e re leyi nkan meta ototo leyan fi tanran pe a ko si ti yen o gerun ama ngba ti o wa re won yi won ni da ti fari won ni da ti gerun ko to dojo to ye oge nkan meta lolorun la kale kini nkan meta ta na min siyamin aw sadaqatin aw nusukin awe oluwa ba ni baba ro olorun o le gba awe aw sadaqatin baba ise pe to ro olorun ni ko se sara fa won ti o ni sara unje to fun won ti won je a onosukin abiru tanauna baba ipe to ro olorun ni ko pa eran ko laibi meteta yi ibo leyan ti wa bere sa pe bi alqurani ti to yi ni pe awe la koko o bo ba wa lagbara awe o wa se kini o fun yan lo nje o bo ba wa lagbara unje o wa kan kini o kanran Olorun ma to be ngba mi. Amele yi o ri be, mu kan be ni tun me eleyi. Gbogbo to ba ro yan Olorun. Oni Al Imam Ibn Abbas, Abdullah Ibn Abbas radiyallahu anhuma. Awon ni woni gbogbo nte ba ti ri nu oro Olorun. Tin ba tin wa bayi pe au au fa fidiyatun min siyamin au sadaqatin au nusuk. Kinenja au o itume nanu o pe imma eleyi abeleyi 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 ituma re ni pe to ba ro olorun ni o se nbe e to ba ro olorun no meteta bo ba ti se kan be o ti to be yan ba wa fe gba we awe jo melo ni o gba annabi salaye sallallahu alaihi wasallam lo bi jo je pe gbogbo n to ba wa ni jumla lai sini fo si wewe tani o salaye re fun wa on la nabwa muhammad sallallahu alaihi wasallam o si ti salaye awa ni ka wadi tori na awe pe yan fari abogerun kasiko toto awe jo meta pere ni o fa fidiyatun min siyamin ijo meta na aw sadaqatin fun lai ni lo nje alai ni melo ayun na annabi salaye o sallallahu alaihi wasallam sittatu masakin awon alai ni mefa o si niye to fun ni kokan won gbogbo bi ti sheria ba ti ni o fun yan lo nje koda ko ni de ko da nina ko se lo be bo ba le fun ni ro food na o ti mo fi olorun se kodo gan ni pile ohun gan ni kini ipile gbogbo bi an ba ti na nte se ye fun yan lo nje ni o lo ra o nje ni tutu be na o gbe fun for life eyun lo wa necessity ti ko ma ki la gbe fun won e mo pe o nje tutu gbodo ni inwa iru eleyi ba nabi ti salaye re sallallahu alaihi wasallam o ne pe nisfu sa'in li kulli miskin ẹ̀rí tí wọ́n pè ní sọ́ọ̀ igba lójú ayé annabi muhammad sallallahu alaihi wasallam ó tóbi jù yìí táwa ń pè ń pẹ́rẹ́gi lọ́wọ́
eyi ti o fi ye wa ni pe sa ma mudu ti won ma fi yo jaka nu awe tori bi cup bayi beyin o si ma mudu orun owo re bayi n to kun na ni je mudu owo re mejeji bayi n to ba le busi to kun lowo eni ti o tobi ju ti o si kere ju to wa moderate dan pe mudu nanu ri pe se ri arorun ya n bo la ma wa wa mudu ki eni o ba ni mudu ko fi mudu won mudu meji ni nje ni su soin mudu meji on lo se dede kini idaju so ta nabi ni o fun alai ni kokan ibi eyan ba ti wa ri mudu nko baba ti bu iresi lo bu ni e wa ni agbado ni gbogbo n to ba bu to kun owo re mejeji mudu melo nu mudu kan odun wa bu keji na be odi melo odi meji eyun lo fun alai ni kokan yo ma wa je pe mudu meji meji lona melo lona mefa yo ma je mudu meji la nje yan le wa pe ewo ni ma wa lai ni mefa ki alai ni kan ni iwo na gba gbogbo mudu mejeji lai koda o koda se bolon ti ni o se tatu masaki kokari kokari ta tin ni eyun lo da kama ma fi oju sharia gba ra won anabi ma ko pe e lo gbe fe nikan ko na ma je amase to je fe mi ati won ni pe bo ba gba we meta bo ba si fala ini lo nje ni ru nto da loran to fari to gerun ko to tasiko e yi awon mefa ni won nto si fun won ni o ti juwe awo no so ken aberan duro eran wo la pa ati juwe fun ra wa lana gbogbo bi ti sharia ba ti ni aperan okan nu awon meteta yi wole rankome malu ati kini agbo ewure ogunfe awon kekeke ba gbogbo yi to ba royan lorun nu meteta yi n lo le se o faman lam yajid baba wa sele no atifo abi afidiyatu min siyamin aw sadaqatin aw nusukin na fa idha amantum katulo beni idajo yi orin le lori eni oba gerun abeni oba fari koto to asiko re to si wa ninu haji abo wa ninu umra wa yuqasu alayhi awon adajo mi tun wa nbe ta ma male idajo kan na gbogbo won ohun la won ti mo wi fun ile kan un pe hara mi ma ko fun yan eyan gbodo se ranti lare ni kini oge kan na lare ni kini o lo perfume lare ni kini eni to ba wa ni inu ihram ke wo sokoto ke wo bante ke wo vesi ke wo buba benle yo kan gbada baba wa ni di pe ah abi ke wo sokoto fun di kan abi mi boya are are kan abi nkan kan eyun na ko sinu abe idajo yi ohun na se nti oni ara mi ogbodo se ti ogbodo se gbogbo eni o ba ni one reason of the other lati se nkan kan ti ihram naturally originally ihram gbodo ko fun yan eyin o ni suru enu ojo die esin olohun nu enu ojo die ta fi se haji ni gbogbo ojo ta n wi na loju elomi pe eyan wa ni gerun ijo melo gbogbo e bo ba wo ihram re ni ojo tarwiya arafa kola ijo arafa bo ba ti dijo keto o le bole ijo meta na ni oruko ma wa dabi oke loju wa gbe bo le yin o se wa se bayi torina bo ti jenu eyan le gbe ihram lara fa kola ko si bo le lara fa ijo keji kini ijo arafa haji rorun debe eyan si le ti gbe ti e kale ko to dijo un o si le ma bo le ti o fi digba ti o ko mina on na o se nkan kan ame ni to ba ti ni course ati se nkan kan ti o mo pe ihram gba o a o wa need ati o need ati se ni keje pe yoga e be ran na ni o je e mi fe fari o e bi kin kan pe ran ni
oso esin de sinu olomo ja sesin tori ka gboye o ke se pe olon ni di eran re abo ni di onje to fa won alai ni ko ba mo pe esin ni ke sesin on lojo fi itanran si ama ke yan wa wo pe ni ah won ku ti le yan kan pe ran na ni da ko ba won mu kini won fe ah ko sesin ma esin lo ku je se won olomo ja sesin ori na ba ba nsesin esin ni the seriousness ki won mo pe yan se nkan pataki lowo ke se nte yan ba se bi gba ti yan sawada pe yan sase o si rorun ohun na ni bọlọrun ba ni ese nkan bayi fun re na ni o tun so pe to bi o ba wa rorun fun yin o ona te tun gba ni o ki lo rorun ju ba won lo lo nkan ma sa fe sin re ro gbo wa lorun fa idha amantum gbogbo dajo ta tin ba bo yi abere re latori fa in usirtum eni ti idiwo ba loju ona lo fa gbogbo nti awi abe ni to se pe ke ti e se ru diwo yun ama re pe abi ko fari abi ko murun re ku ko ba le toju are baba se pe ko si gbogbo eleyi nko situation mi nu o da ko o ko si n to dayan lona ko si n to de male ko si n to di lowo ko si ni ide ati fari ko ni ide ati gerun gbogbo e lọlọrun se rọrun fun are okolu fa ida amantum idajo re wa leleyi bi nkan kan ba se yan ko fe se haji ninu nte yan le wa ronu ni pe alhamdulillah in ti se umura tele na haji mo se wa yi e je n papo ati umura mi ati kini ati haji ati wi lana na pe olohun gba be ama gbogbo e lo lofin lo leto ohun lolohun so n bi pe faman tamatta bil umrati ila al hajj gbogbo eno ba wa lo opportunity pe ha njo ni tun to ri owo maka mi abi njo ni tun to raye wa mi tori pe awa nigeria nikan la ma ro pe owo owo nikan ni diyan lowo injin diyan lowo maka po o be yan ba lo awon ilu mi nisin elomi ti sanwo maka kale odun kewa ni kekan won to ni be ni wọ́n ń tò ní kìí sọ́wọ́ nìkan àwọn àmì lówó àmọ́ gẹ́gẹ́ bí ètò ó ní iye tí wọ́n fún ìlú kọ̀ọ̀kan ó ní slọ́ọ̀tì kọ́ńtírì kọ̀ọ̀kan ńgbà àwọn èèyàn wọ́n bá sì ti ńgbà tí wọ́n ní àwọn fún ìlú yín ní 50,000 èèyàn lówó ẹ mọ̀ pé di ká máa mú pé tọ́ ẹ̀yìn 50 yìí lẹ̀ lọ lọ́dún yìí o ọbadọ́dún ti ń bọ̀ wọ́n ti lówó ńlẹ̀ gbogbo àwọn ìlú tẹ́ ẹ máa gbọ́ bíi malaysia àbí indonesia kódà ní egypt ń bẹ ni owó nìkan kí dé àwọn lọ́wọ́ hajj téèyàn bá wá rò pé á èyí ìmọ́jọ́ tí ó tó kàn mí àbẹ́ni ọba ìpowó náà níbi ti nàìjíríà gbé á kí n tó rí léyìí náà tùjọ́ ńkọ́ ọ rọrùn fún ọ kọ kọ̀ǹbáyì àjèrè àti ọmọra nírin àjò kan ṣoṣo yìí náà àmọ́ bọ́ bá wá ṣe bẹ́ẹ̀ o olùwà ní fàmásítà ìsárọ́ mẹ́nàlìhàdì ntí wo ó ṣe tí ẹni tó ṣe hajj nìkan ò ní dandan kó ṣe é òun nípa ọ̀pẹ̀ran hajj o ọ̀pẹ̀ran àdáyá ẹran yìí yàtọ̀ fẹ́ràn ti al-ihsar ẹran ẹni tí ìdíwọ́ bá tí ò jẹ́ ọ lọ mọ́kà ọ̀tọ̀ eléyìí ẹran pé alhamdulillah ẹran ọpẹ́ lélẹ́yìí ní ìrìn àjò kan náà mo ní ládà hajj mo tún ní ti ọmọrọ ẹran ọpẹ lélẹyìí pé ìwọ náà fi yóò dúpẹ fọlọrun àti wàá sọ fúnra wa pé gbogbo ń tọ́ bá jẹ́ hadiyu ibo là á ti pa maka ni o ní haram ibi tọ́ jẹ́ haram maka oníkan là á ti pa torí béèrè máa wáyé ẹlòmíì ó pé òun ti náwó hajj tán òun sì ṣe umura àti kínní àti hajj pọ̀ òun mọ̀ pọ̀ yẹ kó wọn pẹran àmọ́ wọn ò lówó mọ́ ṣé tóun bá délé nàìjíríà náà ṣé kó wọn máa lọ pa ò lè pa nàìjíríà o ọ̀pọ̀lọpọ̀ ní máa béèrè bẹ́ẹ̀ nù hajj yá òun ti náwó tán òun ọ̀mọ̀ tẹ́lẹ̀ ǹjẹ́ òun bá ti délé owó ń bẹ́ńlé
kon kan dele ni kon lo pa baba jahadiu mbo la ti pa hadiu makala ti pa o enun to le se ni pe baba dele o le fo ran se si maka bi kon wa ba ora eran ki won o se pa nibo ni makana o wole be ama yi pa hadiu ni lu eyan eran le ala ma pa ni lu onkaluku famasta isara min alhadi faman lam yajid allahu akbar e wolon wo baro awaka sese nbere olon ti ro pe ni ika yo dogba elomi be ni opa ogorun eran oro olorun elomi be si ni operon yo kan adawo ni ko sibi ti o ti ri oluwa tun tete ro ti won na olon wo baba nu oni ogba eni oba ni opportunity poja oko aja ti o mora po dupe lodo olohun pa eran yo kan pere faman lam yajid ani jo ba wa ni nko olohun ro ti won na faman lam yajid ani jo ba reran ai ri eran ituma meji ni okan lo common a mekeji na possible gbogbo eni sharia sin address kile ito common le ji mo wi un pe eran be ko sowo eran be ko sikini ama se ko possible ko wo be ke ran tan ni o lo bi awon eyan bi an ti ma saki jana jana awon ti o tete ra eran odun jo leya ti won ro pe ran o de ko de mo elomi o ma wa kiri gbe elakun mo le ran kusi possibility ni yuna yuna possible gbogbo e lo ko sabe faman lam yajid en ti o ba ri eni je obari eran be ori gini orowo wa man lam yajid owo lo ko lowo yi ko si gini ko se ran le ma gbogbo na lo wole be gbogbo en to kankan ba se nu mejeji kini o se oluwa ni ma banuje ona mi nbe ti wono gbe gba ta jere o se pe bi itani orowo peran na kini wo se fasiya musalasati ayyamin fil hajj wa sab'atin idha raja'tum tilka 'asharatun kamila idajo en ti oreran ti orowo peran abi ti oreran ti opa leran hadiu tamattu' pe olanfa ni o se aja tun mura papo awe mewa ni ogba o si ni ba ti gba ogba na la laye re nbe nu alquran yi o ama ka ko mu lowo pe awe melo le yan gba dipo aireran pa awe mewa bo la wa gba oluwa ni fasiya musalasati ayyamin fil hajj ko to ko ni haji ni na ogbodo gba meta ko to di pe haji tan ogbodo gbianju ogba melo meta e wo bolon tin se ron baba wa dele tara re bale tan ehn ma lo gba melo ma gba meje to ku baba se ni opposite nko o le je nira fun wa lohun o fi se be bi mi to le yan bi to ni enikan ti o dana fun baba ni meje ni ogba nbe abi mewe wa ni ogba nbe bolohun ba si ni agba agba na ni baba fe sin ama e ma wo beauty islam eni ti o ba nikan se ni islam o ro loju o bolohun ma se wa lala nikan se e wo mi tin se ron awe mewa lo gba o ama ngba to sin leyi meta ni ogba kan ma pe bo ba pada delu re o wa lo gba melo to ku o pada gba meje to ku faman lam yajid ohun lo lon ni eni ti o ba ri asiti so eni ti o ri nje ni ti o ri le gba we ko fe nawo owo ti o fi ra iborun owo ti o fi ra fila ti o pin bawon eyan to ba dele adanwo yo ba gbogbo eni o ba lo maka afi ko sa ru eru wa le girede be ko de lomi o binu ke senu to fun na ni afi bi e pe aji ni to mo pe wa kin mu te ba de emi o ri culture mi to ri bawon afi culture wa le yo bayi lomi from experience ni n ba yin soro owo n telomi ra ebun ni o tori ero weran ya won bu yan mi yan ba dele pe yan o pin bun pe yan olodun je wa bu ngo ebu to olodun ate ebu te yan
pe yan ba n sesin ko mo ko n sesin o esin gboro yato sesin bo ba yanju n tolorun ni o yanju tan bo ba seku olorun o pe wo ni ko re bun fun yan amo gboro wa tori ebun abi ntori nji wo na owo gba jin ma kokoro aso bayi mo gboro wo bi n ba dele eyi won lo ma wa ro lo fi wa ni ebi won le yan le gbawe won le yan le gbawe ko o oluwa ni fa man lam yajid eleyi to ni di ko mu kan be se mo pa yanju re nisin fa fidiyatun min siyamin aw sadaqatin aw mu yi to wo nbe no ameleye ori be o eleyi eran ni ko pa enu ayafi nbe ni pe oluwa ro ta won ti o ni ri aba won ti o ni ni iru won lo se ni faman lam yajid eleyi o kan ni o ni ti n wa owo ti o fi se nkan mi keyan ma n to lo se o ise aji ise teyan se ise teyan se lase pe keyan ba gba lada to po tolo ni nbe e ma n to lo n wi ngba aji ni anabi le ni o ba lo aji to to si se bolorun ti ni o se o pada saye bi igba ti o lese lorun bi ijo ti won bi saye lohun dahun o bere life afresh eni jo wa achi buru eleyun na kakin kinkin yi lo wa jo bo ni se je arowo peran to ra fe rebun ko da o tori na eni ti o gba we ohun leni ti o se kini ohun leni ti o ni abi ti o ri eran tilka asharatun kamila awe me wa le yan gba enu nto ye ka ma be yan ba wa ni haji ara ajo ti o ba yan ni haji lojo odun haramu lawe jo odun o kora be yan ba nbe nibo kora be yan ba nbe ni haji ai gba we lojo odun on ni avi ma mba pe islamu esin ofin ni esin eto ni se mo gbe la ka ije gba o fe bi para re o tun gba we olohun o tun wa binu si yo binu si mana ngbo gba njo to lo ni o ma gba olohun fe ko jeun ni jo kan ji jeun jo odun esin lohun na anabi ni ayyamu aklin wa shurbin awon ojo odun nu islam ojo odun leya ojo merin ni ojo odun gangan atojo meta leyin e anabi ni egbara yin laye baye ba ti gba yin lona halali e ma je ma mu ai gba we lawon ojo yi pataki julo ojo odun nta fi ni pataki julo ni pe eni o ba lawe meta lorun o si se ko pe immediately leyin ajina won ni booking re ya e ma bo wale ko si gbodo ru awe meta ti maka wale oluwa ni gba meta maka wa gba meje ni ile arinu awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam won se fati wa be pe a exception be o iru eni bayi o le gba awe ejo meta leyin ileya awon ta npe ni ayyamu at-tashriq ama bi o ba jeru ile yi ko ra ko da won gbodo da yan lawe kan mo wa pe won da mi lawe ni awe ti o ko bo lodo olohun won do won o adakun eja gbiyanju ka wa mo ta fi mo bolorun ti ni ase islam o le o be tin ri yo amenu die die ina yan gbodo bayi mo kan debe arantu mu mi ma so be ni jokan ni masalasi annabi muhammad sallallahu alaihi wasallam ni madina inu awon to lo ko to lo ki nigeria awon olowo nigeria ni ani ma dako gba ti se pe dada la fe so npa won asi gbodo ma ba yan je ama ka fi keko ni akala asari tan wa kan no ba tun dide ni ma tun yan na fila eyi won o ti buru o baya ko mo ni o eyi to buru ni ngbe nikan wa fe pe ah ewi fun awon baba pe ah won yan na fila leyin ala asari pata pakati okan nu awon oloko loki nigeria o dahun ni ba efun ole gbe awon da lati le ni o won da ni to lohun lohun ofe toropolopo ni won da yin ni nji o da olohun ofe pe awe yi to ba fe ko lohun o gbadura re jo odun ni o gba o ma da lohun o yo ko bo lodo olohun ni o ewo ni eyan gba we lojo odun
atodun awe atodun kini atodun si won ni gbogbo eyin anifitina alaseju abi ka we wo pogbon oba si ti kede pa wa ti rosu oni 29 awe tan abi ko jeun jo keji bo ba jeun ose lohun be agba pe la wa ma gba tan ran la gba pe gba we tolohun ni o le pe o le di mejeji na tolohun baba ji wu ni anabi muhammad sallallahu alaihi wasallam wala we meji abi meta na la nabi gba pe gbogbo ita nabi na gba to po 29 days lo gba tori na ka kilo fun ra wa eyan le po hun sin lohun ko si ma se gba ti oba mo ara ona ti yen le bi se lohun ti o si ro po hun sin o ni ko ki awe mole ko ma gba awe lojo odun ai gba awe nbe odun ama le gba awe njo arafa ko de ni jin be ni haji na bo ba mo pe ara won o le won ra ntan fi ni a ma gba awe njo arafa fe ni o wa ni haji o ni ko fi le ri se ijo arafa se amo baba mo pe ko make any difference lara ti e ogba awe alhamdulillah nkan kan o yato ni la la afia re koda ko live be ni o ba lawe meta yi lorun o le gba awe ijo arafa amo ogbodo gba awe ijo odun o ewo ni o haram ni o eyin fi yin oju re olohun ibinu olohun le yin ori o olohun ma jari binu re dhalika liman lam yakun ahluhu hadiri almasjid alharam oluwale ri gbogbo nti akayi lati bo lati bi ta ti ni faman tamatta dhalika iyan ni pe that nta wi beyan ba wa matuma alqurani abi ko ra fa ko se mo pon won ni gbogbo nto lohun wi lati bere aya ni be ko o dhalika yi enu tin ri fa si ni bi to ti bere to ni faman tamatta yani pe eleyi ta wiye o relate to ore ni o se tamattu o lo opportunity irin ajo kan o se aji o se umura oluwa ba le re leyi liman lam yakun ahluhu hadiril masjidil haram awon wo leleyi wa fun ohun la won ti won sara makkah asawa ara nigeria tun ni opportunity kan nu esin tara mako ni ba won na ti la won opportunities mi ta wa no se kini ta wa no ni olohun obo bo ndede olohun oju eleyi sawa na pe eyin na mu yin awon ara mako ogbodo dan o kini won ogbodo si ara maka ona meji la won alfa oni tafsiru gba tun ma aya dhalika ay faman tamatta bil umrati ila alhajj be ara maka ogbodo ma se tamattu ogbodo ma combine haji ati kini ati umra eleyi si lopolopo awon alfa wi wa marwiyu an ibn abbas radiyallahu anhu ibn abbas ama kede pe la tamattu ali ahli makkah ya ara makkah yin ko lohun ba wi o keke ma wa le combine haji ati umra ki lo neyin e ba se haji ni se pada wa losu tin be wa se umra e ni gba visa e ni ja tiketi awon ti ona won jin lo lohun saanu pe a eyi teyin o tun pada lo ke to tun raye pada wa abmoyin na le yin ìrìn àjò ayọ̀ kan ẹ̀kọ́ ajé àti múra yín pọ̀ dhalika liman lam yakun ahluhu hadiril masjidil haram lọ́dọ̀ àwọn àlùfáà oní tafsiru ní tuma kejì wọ́n ní tuma rẹ̀ ní faman tamatta bil umrati ila alhajj famastaysara min alhajj bara maka bá se hajju tamattu yìí kò ní pẹran wọ́n ní dhalika nù amẹrita alakọkọhun lọpọ táwọn alfa wi pe ara maka o ni ede ati se kini tamatun kini nle ni n se tamatun kọra bọ fẹ wa lani ọtun pada wa lọla ọtun pada wa lọtun la n gba ọlọrun ti níbẹ ni wọn ma gbé tọ jara maka ni n ta n pe lara maka gbogbo ẹni ti n gbé bẹ ni o kì í ṣe pọ mọ maka nìkan o gbogbo ẹni ti n gbé kini tẹ̀mbà ti ń gbé maka àtàwọn ẹgbẹ̀ẹ̀gbẹ̀ maka àwọn àfáà ní gbogbo ẹni tó bá wà maka àti ibi tí ò tó ń téèyàn máa dírun kù nírin àjò ìyẹn ni pé gbogbo ẹni tó bá pé lé tiẹ̀ ìlú tiẹ̀ náà kò jìnnà débi téèyàn ń rìnrìn àjò kọ́ máa dín irun kù ara maka lòun náà ìdájọ́ yóò máa bá òun náà dhalika liman lam yakun ahluhu
حاضر المسجد الحرام نقطة هنا أو الفاء مو يسين ككم بي مو في سوى لامفا نواني أبواب القرآن تصوري أو في أقبان ككينيو Oluwa so pe nta wi o si fe ni ti o gbe maka o ki lo wi ko si fe ni tara le re o si maka liman lam yakun ahluhu hadiril masjid eni ti awon ara awon wo lara le re awon family re iyawo omo be n to lohun be wi na ni pe eni tin gbe kini tin gbe maka ama n to da pe bo ti wi nbi ni pe e ta wi o si fa awon wo awon eni ti family won nbe ni tin gbe maka awon alfa loro nla lolohun so fun wa nbe ni o a je pe bi o ba nidi gbogbo nka luku bi family re ba wa ni omo gbe bi o ba se kini bi o ba nidi olohun fe pe ke sara maka o wa da pe awon ti ara le won nbe ni bo tin be ni maka nbi a ba ti ri family yan la ti ri yan aban soro family ne bi ahalu lolon pe itun me ni iyawo abawon iyawo omo abawon omo ti o ba si di kan pataki teyin mejeje o si jo gbora yin ye oda opolopo gbe si aye ti omo Nigeria ngbe iyawo nbe ni Sokoto oko nbe Kalaba awa ni le oto bo lo ti be to Annabi Muhammad sallallahu alaihi wasallam laye Umar ibn al-Khattab Umar lo ni wa lo bi omo bibi nu pe ibere yi ko ye kin bi o ire Hafsa ma mi ama mo wa nipo kin seto bi o ti ro te bi tara lorun atokunrin atobirin dakun wo ma mi obirin ni o emi o le ma igba melo lo obirin le ni suru si o soko re lodo re da ah wan ya la wa hafsa ni ah ban ni suru sukan ngba ti o ba fi di meji ngba ti o ba gba di meta baba ya gba kamulopu o gba ni tin o ti o mo pe ogbodo wa pelu family re o afi ti di pataki te si jo gbora yinye ama pe en ki lo de wa pe ki ma lo bise mi ni o wa pe ki ma lo business mi ni ah ba nko o waye nbi to ngbe to tin se business ni ejo ma gbe be baba wa se pe ko possible be wa jo joko ejo so yo teun na lorun ohun no ri reason obirin rere no si ri reason pe ah nti nlo yi tori ti e tori tawon omo na ni o nti laye ke njoko ti yin o amejarin bi olon ti ni karin dalika liman lam yakun ahluhu hadiril masjidil haram awon fa ninu imajinle tarifa yo nbe ni pe ase bi won ba ti ba won ara leyan ni won gboro ti ma se kini gboro ti ma ba yan na eleyi to danu ohun ni pile baba ni nkan kan teleyi o fi ye eje kolohun o ri pe agbara yin oka o si ni ajo so ati dunu awon obirin won yi na eto won ni wattaqullah olohun ni gbogbo ntan wi fun yin eberu olohun o ẹgbẹ̀rú ọlọ́run o ẹgbọ́rọ̀ sọlọ́run lẹ́nu o wà á lẹ́mu bàbá wa pàrọ̀ wà fún yín tẹ́ ẹ̀ bá gbọ́ ẹ lọ́ọ́ mọ o annalọ́ha ṣẹ̀dídù lẹ́ẹ̀kọ́ ọba tó gbé bí wọn bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin rẹ̀ ìyá rẹ̀ lé o ìyá ọlọ́run lé o ọlọ́run máa jẹ wá yà o àmọ́ àfi káwa náà wọ́n máa rìn na ìyá bó lèèyàn ti rìn na ìyá òní kọ́ máa fi inú fẹ́ dọ̀ ta ko òfin ọlọ́run Ọlọ́run ma se wa lẹni ti o ma ta se agbẹrẹ si ofin Ọlọ́run. Ko se wa lẹni ti o ma pa ofin Ọlọ́run ma lo pin lo di won bi a ba ti ni agbara ma. Ita ba wa lagbara Ọlọ́run ya fi wa ko fori je wa. Hadha wallahu a'lam wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Tori pa pe ka to bere loni oya ka si gba bere ojo ti lo alfa ti nawo na bi meji abi meta na ni na na alaykum salaam
but eyin te n se to camera ni mic ni e ma je ori bayi ma njo mi e tete ma search gbogbo nti oba ye ka search ko to di pass ko to na eni to ba abo na leyin gba to ti wa nu ihram na ibere ni pe eni to ba se nkan kan ninu nta ni ihram ko fun yan lati ma se ibere meji la fa bere awe melo ati so yun boya fa ede abi boya ko fetisi awe ejo melo la pe awe meta awe ejo meta ibere re keji ni pe se dada ni keyan gbe leyi ni haji abi bo ba dele o le lo gba ngba to olohun o ti yan pe egba kan ni aje egba kan leun o da kenu o fun wa laye nu ka se to ba ro wa lohun eleyin won lala mi yan ba fe ko tete mu ko baba wa ni haji bi o ba wa le gba ko sa mo pe on gbodo gba awe melo awe meta na na alaikum salam wa rahmatullah nja dadan ni ka awe meta ta yo tele ra won bọlọrun ba fe be oni bi ti wi gbogbo bi ọlọrun ba ti fe ka gba awe tele ra won yo wa ke mutata bi'ad o wi be yan yi ai wi be ni ofisa nu wa ni bo wo ogba le ra won bo si wo ogba kan lo ni ogba kan ni jo meta ogba kan ni ose kan doctor na wa alaikum salam wa rahmatullah na na ni kukuru ati dawun yun ko do le gba Nigeria okay meta ti hadiu siyamu thalathati ayamin fil hajji ha seyan le do ko de gba to ba de na ibere akoko na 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 oda lo ese ma oda olohun san ile san dada ibere alakoko eni to ni awe hadiu awe ko reran pa ta ni yo gba meta ni haji ibere wa ni pe meta eta yi ngba mo ke beyan ba lo haji beyan ba ko makka won tun ma lo madina so le sodi gba to ba de madina ko le sodi ko le se kini ko le sodi tori pe makka madina ta wa ma wi hun ko si se haji kan madina o ke mo wi ko si se haji ni madina o mo gbogbo si haji wa lojo je pe gba ta nabi na o si haji o ko mbo anabi na gbera ko madina o lo makka makka la ti si se haji o gbogbo si haji yanyan lati bere re de opin tori na fil haji lolohun wi nigba te yan ba wa ni haji ogbodo gba nigba to ba wa ni haji ni ko si se haji kankan ni madina oda ni be yan ba wa makka irin melo lo ko laarin wa ti madina ko take opportunity hun o lo se ziyara masalasi annabi muhammad sallallahu alaihi wasallam wa salama sa nabi eyun ni o fi ma da bi gba ton pe o lo makka madina o lo kini makka madina ama ma ba bi o pe nje se haji kan be madina ko si o haji ti ma pari yanyan ni makka kalalaji lojo je pe alalaji mi le lo madina ki ma ko to ki haji o to awon mi o si di kini o de yin haji tori pe e lo madina o si lara se haji lojo ori be tori na ni down si yun eyan o le so awe yi digba to ba de madina haji ti pari ibere elekeji won ni kini bere ni aha eni ti o gbe irom ni mekot ntin je mekot ni awon aye ta nabi juwe sallallahu alaihi wasallam lori gun mere rin aye pe eyin te ba nbo lati bi bayi o e gbodo tayo aye yi afi ke ti wa ninu ihram yi eyin te ba nbo bayi o e gbodo tayo aye yi eyin te nbo bayi eyin te nbo bayi gbogbo e la nabi salai
anabi sa pe juwe bi kan won pe ni al-juhfa awon kan lo ni osalaye bi kan won pe ni yalamlamu awon kan lo ni osalaye bi kan won pe ni qurnul manazilu awon kan lo ni gbogbo la anabi se o se ni kini o se lalaye pe ibi teyin o ti e gboro tayo ibi yo inu mẹrin mẹta la dako dhul hulaifa oni mekotu to jinaju oni mekotu awon ara madina o le ni 400 kilometers to ku de yin orin ko to de makka leyin gba to gbe ara mi tan on na lo jinaju si makka ama bere ni pe anabi lo gbodo koja awon mekotu yi bo ba fe se haji abi umrah o gbodo ti wa ni inu ihram ko ti dania o ti ma se labaika bo ba ti debe ibere wa ni pe for one reason or the other iro eti doctor muwala pejuwe opolopo alalaji ti nwa lati Nigeria ibi ti airport wa loni eyi to sumo o ni jida airport mi nbe madina iro awon ti mo wile ka awon to ba ko lo madina ti won ro awon ni problem tori pe me court ta ni won lo me court awon ara madina awon de me court mi on lojo je pe eyan ba fo me court kan meji meta sey sosaku kan to de ko to di po lo wo makka eyi to last won na gbe iromu nbe ko live ara Nigeria o ti bi juhfa le boyo lo gbo na ibi kan na o fi korunu manazi amasi yo de madina yo kan dhul hulaifa ko live but iru en to se pe jeda lolo ko si me court mi laarin jeda si makka me court to sun me jeda ni juhfa won ti fi si eyin ko to de bi ti won ko airport si iru en bere ti won bere pe eni o ba se bayi nko on na daran nti o se fi tan ora ni ihram wa ati mo pe agbodo se kini agbodo gbe nti o fi tan ran ninu sharia oni ko pada ko lo se kini ko pada si me court esin ni ke se sin se eni o ba koja me court ofin re nu sharia ni ko se kini ko pada abi ko wa me court mi to sunmo gege ba ti mi bi o ba le pada si me court ti e ko lo me court mi bo ba wa se pe ko wa possible nko iru ba ti nlo aye da loni visa lo nka lu gugba wole won si ti won ti draw bo ti rinrin re bo ba ti jade visa re tanu o wa mi o to tun wo makka mu haji mi ododun ti nbo nu o iru awon circumstances ba won wa nko on ni pe eyan daran nanu iru en iru eni be ona operan eto ba ro olorun nu kini inu awon ran eran meteta ti awi eleyi yato foro kogbawe abi ko ko se ko falai ni abi ko peran iwo gbodo pa eran ni eni o ba koja mi court ti o si le pada bo ba ti pada ko leran kankan olorun ma ama o koja mi court ko si ni anfani ati pada abi ko lo me court mi o kan lo makka be lati jida yo peran o ti o fi tanran be yan ba wa fe daru oran bayi seri o ni de ran lodo re ntun lasi ko fi man to nse ni on le bi ri pe ni elomi lati airport re ni lo rin bi abi kano abi leko yo ti wo aso ihram re kale ke gbe hara mi o in prepare kale ni o tori aso nikan kan pe ni kini kan pe ni ihram aniyan ati ma wi kini labbaika gbogbo awon airlines si won operate wa saudi ni won ti fun won lofin ni pe e ma kede ba won eyan yin o te ba gbe ipe to loju afefe ta wa yi na ni seju die sisin a debo a de me court nibbe un na ma se la baika o dania o ti wole islam rorun pupo se mo ke ti o wa ni rorun ni pe ko sese po fe we
o se se wa fe ma wo aso ihram ninu plane eh omo bi si ti to nka luku ti mo to mo wa da mu elomi gbe da ko mo fe koja mo fe a o le ti wo aso iwo aso yen o tun mo po ti gbe haram o n prepare kale nu tori na beyan ba fe darin ran bi o ti se ni ibere keta ni pe eni ti ogbo nta wi ko wa mo o ti se aji ode latesin latodun meji seyin in se se wa n gbo nisin pe iru nto ye ko won o se ni ko ti life ngba ti o mo iru e la wi le kan ni ko wa wa bi o se fo eran ran se si mo pe ran Nigeria o won e pa hadi o Nigeria o pa master isaro min al hadi weni ti o fo ran e da kun e lo won ta eran nisin e ba n pa eran yi pelu aniyan pe nto ye n pa lodun ti mo lo haji ti emba abi ko se yun ni o to ko olorun re o hada wallahu alam wa sallallahu ala nabiyyina muhammadin wa alihi wa sahbihi ajma'in oni si tafsiru lola insha Allah ni otun la mande olorun ja jugba na lo atun continue tafsir tori mo ni lecture mbo mi lola wa sallallahu ala nabiyyina muhammad وعلى آله وصحبه أجمعين